ṣé bí ìwé ẹ bá wò lórí pé ó dára púpọ̀ ẹbí lẹ́nu ọmọ jẹ́. Ẹni tó bá ó kó bẹ́ẹ̀ ẹni lẹ́yìn dáyé. Olówó tí ilé ní sáré nígbà tí mi bá ti jìnnì rà ṣékùṣe. Dáró tó dáró aṣọ ẹ̀ ni yóò fi rẹ̀. Lọ́lọ́sùn ara ẹ̀ ni yóò fi pa. Ẹni bínú ẹ̀ wò ara ẹ̀ ni yóò fi ṣe. Àmẹ́yẹ tó ń tò. Màmá tó ní ti àmẹ́yẹ tó ń tò. Àmẹ́yẹ tó ń tò. Màmá mi ní ti yẹ. Àmẹ́yẹ tó ń tò. Mẹ́ta ló wà lọ́wọ́. Àmẹ́yẹ tó ń tò. Àlọ́ má fi ṣe ìgbé. Àmẹ́yẹ tó ń tò. Lórí nílé nílé. Àmẹ́yẹ tó ń tò. Àmẹ́yẹ tó ń tò. Àmẹ́yẹ tó ń tò. Àmẹ́yẹ tó ń tò. Magbádùn ní tìyẹ lọ́wọ́ tó bá fẹ́. Òyìnbó olóróró mo para ni mo fi kí ẹ. Ẹyẹ tó tó. Olóróró ti dòdò. Ẹkùn bàbá wọn. Olóróró ti dòdò. Ṣùkùṣùkù bàbá. Mo délé olúgbọ́n. Wọ́n ti fún ẹ lọ́gbọ́n ayé.